God will be with us. Ẹ dẹ̀ ṣe é fún ọjọ́ òní. Thank you for today. Ẹ̀yin ọmọdé ẹ ṣé. Thank you. Ẹ ṣé púpọ̀. Thank you. Ọlọ́run á dá ìlú wa sí. God will bless us all. A máa pọ̀ nínú ọdún nínú ọlá. A ní kú sọ́nà bíi. Fún ìwàásù àti ìkórè ọdún ti ọmọdé tèmi. Our sermon for today will never harvest. Ìpele ẹ̀ ni Our sermon is ìgbàgbọ́ àti ìgbọràn. faith and obedience. Ìgbàgbọ́ àti ìgbọràn. Faith and obedience. Ìgbàgbọ́ jẹ́ ohun pàtàkì nínú ẹ̀dá ènìyàn. Faith is something that is important in us. Ìgbọràn dẹ̀ jẹ́ ohun pàtàkì nínú yìí. Obedience is also something that is important in us. Tí o bá ní ìgbàgbọ́, If you don't have faith, o lè ṣe ohun biribi nínú ayé. you cannot do something good in life. Tí o bá tún ní ìgbàgbọ́, If you don't have faith, o lè jẹ́ ọlọ́lá nínú ayé. you can't be someone in Ṣùgbọ́n life. Ọlọ́run á jẹ́ adọ́lá nínú ayé. For God will make us to be the person. Nínú ìgbọràn In obedience, ni gbogbo ohun wà. everything is. Tí o bá gbọ́ràn, If you obey, wà lówó láyé. you be Wà á dẹ̀ ní nǹkan gidigidi nínú ayé rẹ̀. and you do something Wà á good dẹ̀ in rí life, ohun ìyípadà nínú ayé rẹ̀. and you see God Ṣùgbọ́n in tí o life. bá ní ìgbàgbọ́, But if you don't have faith, tó bá ní ìgbàgbọ́, if you have faith tó ò ní ìgbọràn, and don't have obedience, ó kù díẹ̀ káàtó. it is most one. Tó bá ní gbogbo méjèèjì, And if you have the two, wà á tún mú kankan ẹyọ̀kan, wà á mú kúrò. you take one away Wà á yọ ẹ̀ṣẹ̀ kúrò. and you remove sin. Tó o bá yọ ẹ̀ṣẹ̀, If you not remove sin ọ̀tá ènìyàn lè gbọ́ràn. and you cannot be obedient, Tó o bá tún yọ ẹ̀ṣẹ̀, and if you not remove o sin, ò lè ní ìgbàgbọ́. you can't have faith. Ṣùgbọ́n tó bá yọ ẹ̀ṣẹ̀, But if you remove sin, wà á ní ìgbàgbọ́. you will have faith. Ọlọ́run á lè máa dá ẹ̀ṣẹ̀. God will bless us. Ṣé gbogbo ara ní ìgbàgbọ́ Is it all of us that have nínú Ọlọ́run tá à ń sìn? in God that we are serving? Àwọn míì torí oúnjẹ ránṣẹ́ wà. Some people, because of who they Ee come, kò ń ṣe torí fọ́ní or anything. it's not because of the never Torí have oúnjẹ ránṣẹ́ wà. it's because of Torí wọn ò ní ìgbàgbọ́ God they don't have faith. nínú Ọlọ́run tó ń They sìn. are God they are serving. Wọn ò ní ìgbàgbọ́ They don't have faith. nínú Ọlọ́run tó ń sìn. The Lord they are Wọn ò serving. tún gbọ́ràn They don't have sí obedience. Ọlọ́run lẹ́nu. They don't obey God. Ṣùgbọ́n tó bá jẹ́ wọ́n gbọ́ràn ni, And when they obey, ayé wọn á ti lọ. their life will be good. Àwọn míì Some people wọ́n ní ìgbàgbọ́, they have faith. wọ́n ní ìgbọràn. They have Wọ́n yọ ẹ̀ṣẹ̀ kúrò, they remove sin ṣùgbọ́n wọ́n ti away. lọ. But they are God. Torí kò ń ṣe agbára wa, Because it's not by our power, agbára Ọlọ́run ni. it's by Jesus' power. Ìgbàgbọ́, Faith. ìgbàgbọ́ jẹ́ ohun pàtàkì Faith is something important ní àárín wa. in our midst. Àwọn míì Some people, ìgbàgbọ́ tó ní sọ̀rẹ́ wọn the faith that they kò have tẹ̀lé in ní Christ, sọ́run láyé. they cannot have it in Lord. Ọ̀tọ́lọ́run á yí ọ̀pọ̀ ẹ̀ padà. And if the Lord Àwọn says míì in wọ́n Lord, gbọ́ràn some people obey sọ́lọ́run lẹ́nu. to God. Ṣùgbọ́n sí Ọlọ́run á yí mú ni. Àwọn míì Some people, tó ń ṣàwádìí wàásù. Tó ń ṣàwádìí wàásù. Wọ́n máa yí mú torí pé wọ́n ò ní ìgbàgbọ́. God does not have faith. Ṣùgbọ́n tó bá jẹ́ wọ́n ní ìgbàgbọ́ But as soon as they have nínú faith Ọlọ́run tó ń sìn, in God they are wọn ò serving, ní fi wòlíì ṣèlú. Wọ́n á gbọ́ràn. they will obey. Àwọn míì tó máa ń ṣẹ̀ṣẹ̀ lágbo. Ìgbà náà àwọn àpọ̀ ọ̀rẹ́ tó lè. That's why they will go outside. Ṣùgbọ́n tó wá ti dàgbò. But they don't Á have sì faith. lè. They'll be doing. Torí pé àwọn míì wọ́n ní ìgbàgbọ́. Some people have Wọn ò faith. ní ìgbọràn. They Wọ́n know tẹ̀ ń gbàdúrà pé kọ́ ọ̀ ní ìgbọràn. that they should have it. Àwọn míì wọ́n ní ìgbàgbọ́. Some people have faith. Gárájì wọ́n sùn. Bẹ́ẹ̀ kò ṣe fọ́nì kò ṣe tó wọ́n pàdé ni. Ìyẹn gbọ́dọ̀ sòótọ́ sí nǹkan. Some people should have to do truth. Ṣùgbọ́n tí o bá ní ìgbàgbọ́, But if they have faith, kò sí nǹkan tó fẹ́ ṣe tí ò ní bọ́ sí. there's anything you want to do, you do it. But if you obey, Ó lè ṣe ara jíṣẹ́ fún ẹ. if they give you a Wọ́n lè ní message, ìkò tẹ̀lé pàápàá. you use it as a play. Ṣùgbọ́n tó bá ní ìgbàgbọ́, When someone have á faith, tètè sí. he will do it fast. Torí pé Because ọjọ́ ọ̀la wa ni. of tomorrow. Ẹ jẹ́ bá wa sí Please help us Yoruba to put the book of àbí ìwé òwe
October. Ẹsẹ̀ kìíní. Verse 1. Orí 8 ẹ bá ṣe 8 yẹn kò ní ká wá sí. Ẹ jẹ́ ẹ pariwo síta ẹ sọ̀rọ̀ síta. Ẹ mi ò gbọ́ ẹ sọ̀rọ̀ síta. Ọmọ mi gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ̀. Ọmọ mi gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ̀. Kí wọ́n kí o sì kọ òfin ìyá rẹ̀ sílẹ̀. Kí wọ́n tí o sì kọ òfin ìyá rẹ̀ sílẹ̀. Nítorí pé. Mike sẹ́nu. Ẹ jọ ọjọ́ ìlú wa. Ọmọ mi gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ̀. Kí o má sì kọ òfin ìyá rẹ̀ sílẹ̀. Nítorí pé àwọn yóò ṣe adé ẹwà fún orí rẹ̀. Ó tó yẹ ìrẹsì hàn. Ṣé tí ọmọ kò bá gbọ́ràn sí màmá àbí bàbá lẹ́nu, ṣé ó lè ṣoríire? Ẹ jọ ẹni dáhùn. Rárá. Ẹ ṣé gbogbo ara gbọ́ràn sí ìyá àti bàbá lẹ́nu. These are all of us that obey our parents. Tọ́wá ti sọ̀rọ̀ báyìí. If they talk. Ẹ wò mọ́mi ẹ wò ẹ fìyẹ́lẹ̀. My mommy leave me alone. Ẹ máa ráhùn. Ṣùgbọ́n Ọlọ́run á gbàkóso ayé wa. But God will. Ẹ jẹ́ tí wọ́n á sí òwe kan ní ẹ bá bọ́ sí 9. Help us to open to the Colossians 1:9. Ìwé òwe verse 9 yẹn bá a jù. Ó fi ohun ọ̀ṣọ́ dáradára sí orí. Òwò fi ọ̀já dáradára fún orí rẹ̀. Gbọ́ ìwọ ọmọ mi tó sì gbọ́ ọ̀rọ̀ mi. Ẹ ṣé ẹ̀yin ọmọdé sì ṣé fẹ́ jẹ́ kí ẹ̀mí gùn. Do you want to live life? Torí tí wọ́n fẹ́ jẹ́ kẹ̀mí ẹ̀ gùn. You want to live long Wàá life? gbọ́ràn sí màmá àti You bàbá. must obey your parents. Tí ò bá yẹ̀ fẹ́ jẹ́ kí ẹ̀mí ọ̀tá ẹ̀ gùn. And if you don't want to live O long, ò ní gbọ́ràn. you will not obey. Ṣùgbọ́n tí o bá gbọ́ràn, But if you obey, Ọlọ́run á ṣe ohun bìrìbìrì. God will do Ẹ jọ tí your life. àwọn bàbá wa ní Olúwa tí wọ́n bá gbọ́ràn, If there's no obey, wọ́n wá kẹ pé ìsọjí mẹ́ta o. ṣojú mẹ́ta. Ṣé wọ́n máa ṣe àbí wọn ò ní ṣe? Will they do it or not? Ṣùgbọ́n torí wọ́n gbọ́ràn, Because they obey, wọ́n á ṣe pápápá. they will do it Wọ́n fast. bá tún jíṣẹ́ fún wọn. If they give them a Bóyá message, ẹ jọ ṣé ẹ̀ ṣe àbí ẹ̀ ṣe? they will do it. Ṣé ẹ ṣe àbí ẹ̀ ṣe? Ẹ̀ ń ṣe. Èyí náà ẹ máa kẹ́kọ̀ọ́ látara wọn. You too, you will be learning lesson from them. Látara wọn làwọn náà ti kẹ́kọ̀ọ́. From them, you are learning. Dáàbà kẹ́kọ̀ọ́ látara wọn. If you not learn from them, Àní máa sọ̀rọ̀ ayé sọ̀rọ̀ yìí. you not talk as you are talking. Ṣùgbọ́n tẹ̀yìn náà á fẹ́ kẹ́kọ̀ọ́. But you still want to learn. Wà á kẹ́kọ̀ọ́ látara wọn. You have Òní sì wà. Wà á máa tẹ̀lé wọn. Wà á máa wò wà wọn. Wà á máa pẹ̀lú wọn. Òní máa rìn pẹ̀lú wọn, mi ò lẹ́kọ̀ọ́ máa rìn pẹ̀lú wọn o. Wà á kàn máa sọ àwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wà á rí wọ́n ṣe é ṣe. Ṣé tí wọ́n máa ṣe ìwàásù? Ṣé wọ́n máa sọ wípé ọ̀fẹ́ máa ń bú anybody? Torí pé wọ́n nífẹ̀ẹ́ wa. Wọ́n dẹ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó ń sìn. Tí wọ́n bá ní ìgbàgbọ́, ṣé wọ́n lè débi tó dé? Tí bàbá tún dé olùṣọ́ àgùntàn ńlá tí kò bá ní ìgbàgbọ́, ṣé ó lè débi tó dé? Torí pé wọ́n ní ìgbàgbọ́ lọ́ fi débi tó dé o. that's where there is Ẹ bá wa sí ìwé Colossians Help us to open to the book of Colossians orí kẹta 3.
ẹsẹ̀ ogún ìdílọ́kù. Ẹ̀yin ọmọ ẹ máa gbọ́ ti àwọn òbí yín kí ohun gbogbo ẹ ṣe ẹdúró ṣe mà. Ó sọ pé àwọn ọmọdé He says, children, ẹ máa gbọ́ràn sí òbí yín lẹ́nu. obey your parents. Ṣé ẹ gbọ́ràn sí òbí yín lẹ́nu? Did you obey your parents? Mo mọ̀ pé ẹ̀yin sọ̀rọ̀. I know that you not talk. Ẹ jẹ́ máa kà á. Please let us read. Ẹ jẹ́ pariwo. Ẹ ní bàbá. Ẹ má ṣe mọ́ àwọn ọmọ ibi. Ẹ jẹ́ tó ṣé tí ọmọ náà máa ṣe bàbá ò ní bínú. If the children disobey, Torí àwọn ọmọ ò gbọ́ràn wọ́n sì. because the Ẹ children did jẹ́ not wọ́n máa obey. kà. Kí wọ́n má bàa rẹ̀wẹ̀sì. Ẹ̀yin ọmọ ọ̀dọ̀ ẹ gbọ́ ti àwọn olúwa yín nípa ti ara ní ohun gbogbo ẹ ṣe wà. Ṣé nípa ti ara ní ohun gbogbo ni ẹ̀yin tẹ̀lé? Nísìnyí àwọn míì wọ́n gbọ́rọ̀ ju Now ló they dà lẹ́nu. obey what Àwọn tó dẹ̀ gbọ́ràn sí ọ̀rẹ́ náà some ni. people they obey. Tó bá ti sọ̀rọ̀ kọ́ wáyé. If they say anything, Mo bìlíìfù. I believe it. Ṣé ẹ̀yin bìlíìfù Ọlọ́run bẹ́ẹ̀? Do you believe God like that? Mi ò ní ìṣẹ́jú púpọ̀. Mi ò ní ìṣẹ́jú púpọ̀ mọ́. I do not have more time. Ẹ jọ̀ọ́ n fẹ́ béèrè question. Please, I want to ask a question. Ẹ̀yin tí ẹ bá gbọ́ràn sí òbí yín lẹ́nu ní ẹ náwó sókè. You that used to obey your parents, Tó please bá raise your hand parọ́. up. If you lie, Tó bá parọ́. if you lie, Tó bá parọ́. if you lie, Ẹ ká wọn sílẹ̀. put your hands down. Ẹ̀yin ẹ̀ náwó sókè. You guys not raise your Náwó hands. sókè. Do not put your hands Mo sọ down. àǹtí. I see the Mo sister. sọ tọ̀hún. I see the Mo other. sọ́lẹ̀. I saw the other. Náwó sókè. They don't raise their hands. Ọlọ́run á dárí jù. God Ọlọ́run á wà pẹ̀lú wa. will be. Òun ní fi wá sílẹ̀. God will A máa bá wa gbé. be. He will be with us. Títí láéláé. Àmín.